Psalm orí kẹta. Olúwa, báwo ni àwọn ọ̀tá mi ṣe pọ̀ tó báyìí? Báwo ni àwọn tí ó dìde sí mi ṣe pọ̀ tó? Ọ̀pọ̀lọpọ̀ ni ó ń sọ ní ti tèmi pé, Ọlọ́run kò ní gbà á là. Ṣùgbọ́n ìwọ ni asà yí mi ká, Olúwa. Ìwọ fi ògo fún mi, ìwọ sì gbé orí mi sókè. Olúwa ni mo kígbe sókè sí, ó sì dá mi lóhùn láti orí òkè mímọ́ rẹ̀ wá. Èmi dùbúlẹ̀, mo sì sùn, mo sì tún padà jí, nítorí Olúwa ni ó ń gbé mi ró. Èmi kì yóò bẹ̀rù ẹgbẹgbẹ̀rún ènìyàn tí wọ́n rọ̀gbà yí mi ká. Dìde, Olúwa, gbà mí Ọlọ́run mi. Lu gbogbo àwọn ọ̀tá mi ní àgbọ̀n, kí o sì ká eyín àwọn ènìyàn búburú. Láti ọ̀dọ̀ Olúwa ni ìgbàlà ti wá. Kí ìbùkún rẹ̀ wà lórí àwọn ènìyàn rẹ̀. Àmín. Orí kẹrin. Dá mi lóhùn nígbà tí mo bá pè ọ́, ìwọ Ọlọ́run òdodo mi. Fún mi ní ìdáǹdè nínú ìpọ́njú mi. Ṣàánú fún mi kí o sì gbọ́ àdúrà mi. Báwo ni yóò ṣe pẹ́ tó, ẹ̀yin ọmọ ènìyàn, tí ẹ ó ṣe sọ ògo mi di ìtìjú? Báwo ni yóò ṣe pẹ́ tó, tí ẹ̀yin yóò ṣe fẹ́ràn ìtànjẹ, àti tí ẹ̀yin yóò fi máa wá ọlọ́run èké? Ṣùgbọ́n kí ẹ mọ̀ pé Olúwa ti ya ẹni olódodo sọ́tọ̀ fún ara rẹ̀. Olúwa yóò gbọ́ nígbà tí mo bá pè é. Ẹ bínú, ẹ má ṣe ṣẹ̀. Nígbà tí ẹ bá wà lórí ibùsùn yín, ẹ bá ọkàn yín sọ̀rọ̀ kí ó sì dákẹ́ jẹ́. Ẹ rú ẹbọ òdodo kí ẹ sì gbẹ́kẹ̀lé Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ ló ń béèrè pé, ta ni yóò ṣe rere fún wa? Olúwa, jẹ́ kí ojú rẹ mọ́lẹ̀ sí wa lára. Ìwọ ti fi ayọ̀ púpọ̀ kún ọkàn mi, ju ìgbà tí hóró irúgbìn àti wáìnì tuntun wọ́n pọ̀ fún mi lọ. Èmi yóò dùbúlẹ̀, èmi ó sì sùn ní àlàáfíà, nítorí ìwọ nìkan, Olúwa, ni ó mú mi gbé láìléwu. Àmín.